Ètò ló ní ilé ayé, ètò ni Elédùmarè fi dá ohun gbogbo. Ní ilẹ̀ Yorùbá, ètò ìfọbajẹ náà a máa gba ètò nítorí a ò gbọdọ̀ kó rúrú pọ̀ mọ́ ṣàpá. Bí Ifá bá ti yan ọba tán, tí àwọn olúwo ìlú ti fi tó ọba tuntun ọ̀hún létí, tí àwọn afọbajẹ náà ò tún fà sẹ́yìn láti ṣe ètò tiwọn lórí kí ọba náà lè dé orí àlééfà, ọba wọnú ìpèbí kí wọ́n lè rò ní agbára. Bí ọba bá ti wá jáde láti ìpèbí tán, àwọn ohun àmúyẹ tí ń fi ni wọ̀n gẹ́gẹ́ bí ọba náà ni wọ́n gbé sí ọba lára àwọn ohun àmúyangàn fún ọba náà ni ọ̀pá àṣẹ. Ní ilẹ̀ Yorùbá, ọ̀pá àṣẹ kọjá ọ̀pá lásán. Yorùbá rí gẹ́gẹ́ bí ọ̀pá agbára, ọ̀pá ìdarí èyí tí ó ń ṣe àfihàn ọba níbikíbi. Irú àpọ́nlé tí àwọn ènìyàn tàbí ará ìlú bá lè fún ọba ní ìkàlẹ̀ náà ni wọ́n gbọ́dọ̀ fún ọ̀pá àṣẹ ọba. Ọ̀pá àṣẹ. Ẹnìkan kì í rí ọ̀pá àṣẹ fín, ẹni tó bá dán irú rẹ̀ wò á dọ̀tán. Fún ọ̀pọ̀lọpọ̀ ìdí ni ọba fi ń lo ọ̀pá àṣẹ. Àkọ́kọ́, ọba lò ó láti fi ọ̀pá àṣẹ tukọ̀ ìlú kí gbogbo ohun tí ọba bá sọ kí ó lè fi ìdí múlẹ̀. Ọ̀pá àṣẹ ọba gẹ́gẹ́ bí orúkọ rẹ̀ ń fún ọba ní agbára láti pàṣẹ láìsí ẹni tí yóò yẹ̀ ẹ́ lọ́wọ́ wò. Ìdí kejì tí ọba fi ń lo ọ̀pá àṣẹ ni láti fi ránṣẹ́ ọba sí ènìyàn tí irú ẹni bẹ́ẹ̀ ò sì gbọdọ̀ kọ̀ wọ́n ọba. Lọ́pọ̀ ìgbà tí ọba bá fẹ́ ránṣẹ́ sí ẹnìkan nínú ìlú tàbí ní ibòmíràn pàápàá, ọba máa rán àwọn ìránṣẹ́ ọba lọ. Ṣùgbọ́n ohun tí ó fi hàn ní tòótọ́ wípé ọba ló rán wọn níṣẹ́, òun náà ni láti gbé ọ̀pá àṣẹ ọba dání. Ní kété tí ẹni tí ọba bá kàn sí bá ti fojú gan ni ọ̀pá àṣẹ, ni yóò ti wárìrì nítorí ọba ti gbà ní àlejò. Ohunkóhun tí ìránṣẹ́ ọba bá sọ ní sáà yìí kì í ṣe látẹnu rẹ̀ mọ́, ṣùgbọ́n látẹnu ọba. Ìdí mìíràn tí ọ̀pá àṣẹ tó fi ṣe kókó ni wípé ọba máa lò ó láti fi pọ́n ènìyàn lé níbikíbi, yálà níbi ayẹyẹ tàbí ètò kan. Èyí ṣe kókó níbi ayẹyẹ tí ọba ò bá lè fi ara hàn níbẹ̀. Ọ̀pá àṣẹ yìí ni yóò ṣojú ọba, tí gbogbo ènìyàn tó bá sì rí yóò mọ̀ wípé ọba òun wà níbi ayẹyẹ náà. Tí ọ̀pá àṣẹ bá ti wá yọ kúrò nínú ọ̀rọ̀ ọba, irú ọba bẹ́ẹ̀ kò yàtọ̀ sí ọba kí ikú má jẹ̀lé, nítorí ohun tí ó ń ṣe àfihàn ọba gẹ́gẹ́ bí aláṣẹ kò sí níbẹ̀ mọ́. Láti ìgbà tí aláyé ti dáyé títí di àkókò yìí, ìran ọba kan kì í fojú àbùkù wo ọ̀pá àṣẹ.